Ọmọ kóòtù òjìlé nílé lóko káàkiri gbogbo àgbáláyé. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Nínú mọ́tò lọ́wà ni má da gbọ́. Nínú fálọ̀ lọ́wà ni ẹ̀yin ọkọ ẹ̀pẹ̀ ìyàwó yìí mọ́ra, ẹ̀yin ìyàwó ẹ̀pẹ̀ balẹ̀ yìí mọ́ra kẹjọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́rọ̀ ọ̀mọ̀ràn yìí. Ọ̀pọ̀lọpọ̀ ogun àfọwọ́fà tó dègún sínú ayé ọmọ ènìyàn. Ẹ̀wà gbọ́ o. Orúkọ mi ni Lukman Ọmọ Àyádáre Bàbá Ọgbọ́n Ọmọ Ọ̀dọ̀ Àgbà 08032983298. Tẹ́ bá bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group 1000 naira lẹ́yìn ní òfin rẹ́gísítà nọ́mbà yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́lọ́run dá dáadáa láyé tó jẹ́ pé fúnra ara wọn ni wọ́n fọwọ́ ara wọn ni wọ́n fi pa kádàrá ara wọn dà sáìdá. Ọlọ́run ọba ó ti dá wa pé pérépéré ogun àfọwọ́fà òun ló di ègún sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ibi tí kálukú ti ṣubú ni ọ̀pàpọ̀ mọ́ra wọn, ìṣubú kálukú ọ̀pàpọ̀ mọ́ra wọn láyé. Ìṣẹ̀dá ẹlòmíì dá tí ì ṣe ìràwọ̀, àkọsẹ̀jáyé ẹlòmíì ó pé pérépéré. Àyànmọ́ ẹlòmíì dá ó pé pérépéré látòdì ọ̀run wá ṣùgbọ́n gbà tó délé ayé. Ẹlòmíì jogún wà burúkú látara bàbá tó bi. Ẹlòmíì jogún wà burúkú látara àyá tó bi. Ẹlòmíì sì ń ṣèfẹ́ ẹnu ààrẹ. Ìwà tinú mi nínú owó tó sì padà di ègún burúkú sínú ayé rẹ̀. Ẹ̀wọ́ wá tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Fọ́lọ́run ṣe dá ẹlòmíì dáadáa tó, ó níṣẹ́ gidi lọ́wọ́, ajé ń wọlé wá fún, ṣùgbọ́n ìgbéraga òjò omi. Ìgbéraga òjò omi ẹ̀yà ṣe mẹ̀gbẹ̀ o. Látara àgbéraga, ibẹ̀ lẹ́lòmíì fi kọsẹ̀ tọmọ aráyé fi tábà fún. Ẹlòmíì kàwé ọmọ̀wé, ṣùgbọ́n látara ikọ́ kàwé ọmọ̀wé, ìgbéraga ni ó máa ṣe ládùúgbò, àwa kàwé. Aka girama, aka primary, aka cambridge, ta lọ gbé ìbò táwa sósì láṣeyọrí. Torí pọ́lọ́run ká ẹlòmíì òun ní agolo rọ́ọ̀bù bíi mẹ́ta tàbí mẹ́rin, ẹ máa mọ̀ pé lágolo rọ́ọ̀bù mọ́tò màá ní. A ní máa jẹ́ kó mọ̀, àwa mọ̀ọ̀yàn. Tọ́ba mọ̀ọ̀yàn sọ mọ màláíkà ni, nígbà tó lọ mọ̀ọ̀yàn, sọ ọtí mọ màláíkà ni. Ẹni ọmọọ̀yàn sí ọ̀dọ́lọ́ mọ̀. Bẹ́ẹ̀ni kan bá fi ìwà kékeré kan tó wọ́n bá fi ṣẹ̀ yóò rí pọ́hùn tí ìmọ́lé ọlọ́pàá. Ó ti gbàgbé pé ọlọ́run ọba tí fìyà jẹ ni ńbẹ lókè tí ń wo kó wá. Ẹ wá gbọ́ o. Arábìnrin kan bẹ. Ọlọ́kọ̀ kíní ọkọ̀, ọfọ́kọ̀ kejì ọkọ̀, ọfọ́kọ̀ kẹta ọkọ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọge. Yóò lóhun ò lórí ọkọ, ó lórí ọkọ, ìwà rẹ̀ ni ọ̀dá mẹ́.
okojua ai fe kan se ohun ni ko belomi ni le oko latari eni to fe fe ati le oko telomi ni elomi o lemi rele fun ya oko elomi o lemi rele fun ya yawo to fe fe mo ni joro mo won fe iwa le lomi fi gbon ogo re danu si owo ta e wa gbo arabere ti mo wu yi oko kini oko oko keji oko oko kata oko Alangwo fi yari si kije, inri se mkun lo wala wa. Alangwo si fama bibi jeni ya, in lo yu. Mo se fene in lo yu. O si rewa dada. To, eh koi. O kwele, keni to wala ofe. E wala koni hiri, kweri wa ya woto fe fe. Apolopo owo to kan pade yawo to omoru eni to je omoru egun tin be lara re okan ro lu to ba wa gbedele gbogbo nkan ba dojuru arakunrin yi so fun pe ohun tin yawo kan le o sugbon o wu ko won ofe tori po wa hard work ma sise dada to so toru ni ki fi se sire ama kini kan ba ja o je apa re buju tan re lo ese kekere bayi epe mefa ni ese kekere bayi epe mefa ni epe ni sa to sa toru ama so nkan kan fun wa yi pe epe epe gbogbo eni tin se pe ke mo yi pe to ba ti jade awon kan ti feti ko awon aye ko kan be te de obodo ma se pe to pe afai ma se ni oni ribe o be ni hiki si fe ki igba ni toro lagidi ti ba tin binu yi lowo ba ya jadiju ni lara awon omo to ti wa bi ti nbe lodo re ti won ba gbe aramirin ya ma tanje oko re onisowo moto ni to lowo lowo dada arakunrin ife obirin ta obimo keni fun obimo elekeji latori omo elekeji iyale arakunrin yi o siki o gbadun gbogbo bi won ba gbede won anu won ori won tin se ohun ni siru ni nbe yi arabirin ti won fe to sikeji yi ohun lo sokunfa bi arabirin ta kokko yi se ngbe latari aruka e mo bi ti ro eleribu ko wa sunle eleribu ko fowole eni ofo ko wa do ohun ko sun do ohun ko ni da fun o ni jere kini kan yo sa ma se pe gbogbo eyi tan gba gbogbo ile jere o yo ma se pe lokunrin yi ko se plus han ba je loru ba je da laaro ba je ndaji every time yo ma gbe se pe sade mo yi pe awe ede eniyan ojojoju lo enu jenu lo ese jese le koda owo jowo lo ohun johun lo yo ma be okunrin le pe bi te be le pe ni o ma be le ya le re latari aruka ohun lo je ki ya le okunrin yo farako o fa alaye lowo lati de bi ti nrojo re kaakiri arabirin ti se pe yi ologun sugbon ife enu jagidi jagan aife gbo aife gba asi wahala isoro yi na ni ma ti ku ni gbogbo ile oko to ti kuro awon bi le juta arakunrin elekerin lo wa tewo gba gbogbo e ngba to do mo bi mo elekeji se ba ti bere si ni be oko le pe ni ki mo to ya lo boko ti ko kada o gba omo kan lese bi orisirisi jamba mo se bere si ni sele soko ni ni wa n po yo si bitu ni jojumo wahala tan lorun re to e ma wa wo won ase ni bi sera re arabirin yi
bi se ma be pe fun eni eleni e je mo pe be na ni be fun awon onu re awon to ti bi be ni be pe fun won bi e pe ti bere fini jare o abba mo re ka ja lataro ni ile omo yi ti wa mo yo segba ni wa mo yo sawo ni wa mo won pe ya lagbaja o to ra abi won ba bi ya je loni abi won ba se kini kan se loni abi won ba se kini kan se loni gbogbo eyan sa be ti tinu re nbenu re determination re ni pe ti gbogbo eyan ba lo toto n ba wole to sun won ri bi ra omo yi mu owo lu dada ibi ti gbe se bele kule lẹ́gbẹ́ kulé ọbẹ̀ tí ó fi dáná oúnjẹ ẹjọ́ kejì ó ti ṣe ọbẹ̀ yìí tán ó ti gbé ọbẹ̀ sínú ilé ìkòkò ọbẹ̀ lánlánlánlá méjì ni a wá sọ fún ọmọ tí ọmọ tó fẹ́ lù tẹ́lẹ̀ ó ní kó jí àbúrò rẹ̀ wọlé ìyẹn wọlé báyìí ìyẹn kìdìbọ̀ ní ìkòkò ọbẹ̀ ni yẹ́ gbogbo ara ọmọ bó fẹ́lifẹ́li sẹ́mọ̀ gbọ́dọ̀ ọ̀tọ̀ ọkọ̀ jáde lẹ́nu obìnrin yẹn òun fọwọ́ ara òun ṣera òun o orí ìta lè pe lọ kìí sọ̀rọ̀ náà lè pe ara rẹ̀ jáde ẹni wọ́n ń kìlọ̀ fún tó lóhùn ọ̀gbọ́ ìyẹn lọ bẹ́ẹ̀ ó tún pẹ́ kẹ́jú bí oṣù méje lọ kò sí ní èpè ó ẹni ẹlẹ́ni ní ń bájà ládùúgbò lórí chenji àtọ̀ ni mo ń ta aṣọ mo fún yín 200 ilẹ̀ fún mi bí ó ṣe rí ni àbí ó ṣe rí ni ẹbí kíní kò ṣẹṣẹ ni bí kíní kò ṣẹṣẹ ni. Alẹ́ ọjọ́ yẹn náà lọmọ rẹ̀ tún kó ẹnu ọ̀kadà lọ́kadà gba ẹsẹ̀ méjèèjì kọ̀ ndẹ́mù àjálù wá ń dé ba kí arákùnrin yìí kó tó wá lọ sípàdé àwọn ẹni ọlọ́run kó tó sọ fún yín pé ìgbà tọrọ rẹ tó dojúrú tán tí ò rí kókó ẹ mọ ọláyé ń ṣeun wọn á jó iye pé ayé ò sí ọ wọn lọ lọ fọwọ ara ẹ fa wàhálà wọ inú ayé ara rẹ kó tó gbalé ó wòrúlé tó fẹ gbà kó tó raṣọ ọkọ béèrè lọwọ ẹni tí ń tà ìmáàbò àbí ègbó wọn bá ti ní ìmáàbò mara gbogbo ohun tẹ́gà bá fẹ́ ṣe láyé ọgbọ́dọ̀ béèrè sí ìlú yìí dáa ni àbí ọ̀dá àdúgbò yìí sún ọ ni àbí ò sún ọ àìmọ́sẹ̀ béèrè ní mẹ́lòmíì jẹ́wọ́ wọ́n níta lárábìnrin tí ń tẹ̀lé ọ lẹ́yìn káàkiri ó lóun ọ̀fẹ́ obìnrin kankan tálẹ́ni tí ń fi èpè bá ọjà ìyàwó òun kejì ni wọ́n ní kó sún fún kẹ́tẹ́kẹ́tẹ́ kó sì gbọ́dọ̀ fọwọ́ rẹ̀ fún lówó mọ́ tí ọ bá ti fọwọ́ rẹ̀ fún lọ́wọ́ mọ́ tí ń rán yàn sí èpè rè ò ní mu mọ́ ẹni tí ń sẹ́pẹ̀ fún èpè mu òun gangan tí ń sẹ́pẹ̀ fún yàn èpè jà kí lèrè tó bá bọ̀ mẹ́ àárín yìí ni òye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìṣẹ̀dá rẹ̀ da ògo rẹ̀ da ṣùgbọ́n kíyèsí wà tó rúgbù tí ọ papọ̀ mọ́ ìṣẹ̀dá rẹ̀ tí wọ́n ní ìṣẹ̀dá rẹ̀ lóhùn ọ̀fẹ́ tó bá ní ìgbéraga yọ kúrò nínú ọ̀rọ̀ tọba máa sẹ́pẹ̀ yọ kúrò nínú ọ̀rọ̀ tọba máa ṣàdúrà jádùá rẹ̀ ọmọ alẹ́kún tọba máa ṣe sàárà jẹ́ sàárà rẹ̀ ọmọ àpò sí tí wọ́n bá lónìí ìgbéraga ni ó dí ìgbéraga rẹ kù rẹra rẹ sílẹ̀ ọlọ́run fúnra rẹ̀ kó gbé ọga táyé bá ti ń kọ̀mpléìn lórí rẹ torí pé wọ́n sọ páwọn ọ̀fẹ́ change ọlọ́run tún ẹ ṣe nìyẹn àwọn ọlọ́run rán sí ọ láti tún ẹ ṣe látàlẹ́ agolo rọ́ọ̀bù tẹ́lómi kójọ ẹnìkan kò ní jọ lójú ládùúgbò tí í ṣe mọ́tò ẹlòmí lè lágolo rọ́ọ̀bù mẹ́ta ìyẹn tí mọ́tò tọ́ra jọ yọ da wa láàlẹ́ ni yọ máa pariwo ká gbogbo àdúgbò yóò ṣe tẹ́pù ká mọ́tò sílẹ̀ ni yọ máa pariwo gbùgbùgbùgbùgbàgbàgbàgbàgbàgbàgbàgbà ṣòwò nìkan ni gbọ̀dọ̀ kò nú ẹ̀jẹ̀ ká rọra máa ṣe agogo ogun ní ìṣègùn pagún o ẹnu ọka ní ìṣekú pọká o ẹnu èrè ní ìṣekú péré o ẹnu wo ní ìṣekú pawá o
gbogbo n ka fa lẹlẹdàwọ fún wa o iṣẹ wa ò ní dojú ìjà kọ wa o gbogbo wa ti mọ ṣe o kò ní dàrú mọ wa lọwọ o a ti mọ ayé ayé ò ní fayé hàn wa ọtọ lóríire ọtọ ni wa rí ọtọ sì nínú rí pọpapọ mọra wọn èèyàn lè soríire kọ má níwà rí. Èèyàn lè nínú re kọ́ má sórí re ẹ̀gbọ́ kí n láàyè wa dáadáa inú rí ọ̀tọ̀ ìwà rí ọ̀tọ̀ orí rí ọ̀tọ̀ àlẹ́ èèyàn lè sórí re kọ́ má níwà rí èèyàn sì lè níwà rí kọ́ má sórí re ẹlòmíì ń bẹ ládùúgbò. Ọmọ àrókò jẹun ni àgbẹ̀ làwọn òbí rẹ̀ ìgbà tí ọba dàlà ní ọ̀dà rẹ̀ ni ó di gómìnà ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ ẹ̀dá ọ̀lárópin ẹlòmíì sí ìwà rẹ̀ lè dá tí ó dá sẹ́rú tí ó dá sọ́mọ́ ó lè má sóríire bó ṣe wọ́lọ́run ní má tó ṣùgbọ́n lọ́wọ́ ọ̀gbà pé kó wá tí ọba dá fún ọ láàárọ̀ gbà pé ó dá fún ọ lọ má torí ẹ̀sìnkà sọ́mọ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ má dínà mọ́dẹ ẹgbẹ́ rẹ̀ torí kítí ẹ náà ó bá lè dá gbogbo ẹni tó dúró tó lọ kúbi táà gbé gbà ọlọ́run bá mú sóbi ẹran iléyá pé kó bá gorí omi lékè omi téńté ni gbogbo wa láàmú aborí àwọn ọ̀tá wa ọ̀tá ilé ọ̀tá òde ọ̀tá àkọ́kọ́ ọ̀tá gbangba bí ọ̀tá ti ń bẹ nú ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ń bẹ nú ìyàwó bẹ́ẹ̀ ni ń bẹ nú ọkọ tá à ń fẹ́ ẹlẹ́ni yóò máa sọ wóróworó òun àfẹ́ ilé olórogún o ilé olódé tó ọ̀bọ́mọrogún ọmọrogún ẹ̀bà náà ọba ni ọ̀bọ́mọrogún àmàlà ọ̀pẹ́ lọ́n májì òsìléyà ẹlòmí ọkọ ẹ ọ̀kan lọ́fẹ́ àwọn ọkọ burúkú ti pọ̀ lóde lónìí ọkọ tí ọmọ amẹ́nu kọ́ bẹ́ẹ́ bí ìyàwó ẹ̀ sówó ọkọ tí ó dòǹdò kọ́ sọ ìyàwó ẹ̀ dẹrú ọkọ tí ó dòǹdò kọ́ máa rẹ́ ìyàwó ẹ̀ tà débi pé yóò tún rẹ́ra ìyàwó ẹ̀ jẹ bẹ́ẹ̀ náà lọ́ wà lọ́dọ̀ obìnrin náà tí ọ̀dà ọkọ rẹ̀ jókòó bàbá akíní mò ń bá o yóò sì fi ilẹ̀ gbalẹ́ àlè lọ sọ́kọ nìyẹn àbí sí ìyàwó nìyẹn gbogbo ohun tẹ bá fẹ́ ṣe láyé ẹ máa níbẹ̀ lọ́hùn síwájú lórí ẹ gbogbo ẹ̀yin obìnrin ẹ̀ ní sílé yàwó gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ ní sí bàtàwọ̀ ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe gbogbo ohun tá a fẹ́ elédùà yóò fi lé wa lọ́wọ́ tiwa ò ní ṣòro sí o ire kàbìtì. A kì í bá a mọ̀ gbogbo ẹni tí programu yìí bá dọ́wọ́ rẹ̀ má fi sáwọn sẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ̀ ìwọ náà ṣí ààrẹ kọ́ kádùn àwọn èèyàn kí wọ́n lè jàǹfààní rẹ̀ ẹ̀kọ́ lélẹ́yìí láàkan sọ orúkọ mi ní lukman ọmọ àyẹ́dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà 08032983298 ẹbẹ́ ṣètọ́jú ara yín báyá lórí àrùn ara àbí nǹkan lọ déédé ẹ kàn sí wa a ràn yín lọ́wọ́ àwa náà kọ́ elédùà ni sáyẹ́ǹsì àwọn àgbàlagbà tò níta fẹ́ júlẹ̀ fún wa nígbà míì èèyàn lè débi ọjà rẹ̀ káwọn òṣìkà ẹ̀dá kí wọ́n ti dá esinsin síbi téèyàn ti ń tajà òjò rẹ̀ torí òkúta ọba ń bẹ̀ jẹun fún ọ ní sáyẹ́ǹsì kẹ́ dán wò agbára ọlọ́run ni kì í ṣe tèèyàn èèpo ẹ̀gúsí táwọn ọ̀yà wa ti ṣẹ́ èèpo ẹ̀gúsí ẹ̀wọ́ náà lè rẹ̀ gúsí kọ́ ṣẹ́ èèpo ẹ̀gúsí ẹwà kọ́pọ̀ èèpo ẹ̀gúsí ni mo wí ẹwà kọ́pọ̀ ẹwà wá èèpo ọ̀bọ̀ òun náà pọ̀ ọyẹ gun papọ̀ mọ́ra wọn a gbọ́dọ̀ gun ọtún gun papọ̀ mọ́ra wọn kò ju méjì lọ kí ni mo pè é kò ju méjì yẹn lọ dáná kọ́ máa fin ní tùràrí síbi tí wọ́n bá ti ń tajà rẹ òkúta kan nílé ìyàdọ̀ rẹ tí wọ́n bá ti ṣàtọ́wọ́fà òkúta kankan kò ní ìyàdọ̀ rẹ bí esi ọdẹ bá yàdọ̀ rẹ tọ́ bá fi túràrí yìí wọ́n sá lọ pátápátá ni
asiri lele yi edawo edawo be ni osiri yo ba gbo wa lara mu ma bi sanwo won na si are ko kadu awon yin adu awon ba o ire ire kabiti adu wa yin afa pe sele pe Babo do way, I pray for the day. Mo ta fun e o